Igbo Olodumare láti ọwọ́ bàbá D.O. Fagunwa. Orí kẹfà. Ojú ewé kẹrìnléláàádọ́rùn-ún. Àkọ́rí rẹ̀ ni ọjọ́ kẹta lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọjọ́ kẹta lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ ẹni tí ń gbé ibi gegele òkúta. N kò sùn mọ́jú ọjọ́ kejì. Ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo sì pa ojú dé, àlá burúkú ni mo lá. Ṣe ni mo rí ẹbọra burúkú kan lójú àlá tí ó bẹ̀rẹ̀ sí ní lé mi kiri. Ibi tí ẹbọra náà ti ń lé mi lọ ni mo ti pàdé ejò kan lójú ọ̀nà tí eyín rẹ̀ dàbí eyín kìnìún. Ìgbà tí mo sì tún ní kí n sá fún eléyìí ni mo pàdé ẹranko tí kò sanra tí ó dàbí olókùnrùn tí èékán rẹ̀ gùn ṣọ̀bọ̀lọ̀. Eléyìí ni tún fẹ́ ojú mọ́ mi. Lẹ́yìn èyí mo jí. Nígbà tí mo jí, ṣe ni mò ń mí hẹlẹhẹlẹ bí ẹni tí ń sáré ìje tí ọkàn mi ń lù kìkì bíi ọkọ̀ òfurufú. Ojú mi rí nǹkan nínú Igbo Olodumare. Ojú mi rí nǹkan. Nígbà tí mo jẹun òórọ̀ tán lọ́dọ̀ bàbá onírùngbọ̀n lọ́jọ́ kejì yìí, mo wí fún un kí ó jẹ́ kí a lọ sí ilé ikú kí a tó dáwọ́lé ohunkóhun ní ṣíṣe. Òun náà sì gbà sí mi lẹ́nu. Nígbà tí a dé ọ̀hún, a kò bá ẹbọra náà nílé o, ṣùgbọ́n a ránṣẹ́ sílẹ̀ dé wípé bí ó bá padà dé ilé kí wọ́n jíṣẹ́ wa fún un. Bẹ́ẹ̀ ni mo padà tayọ̀tayọ̀ tí mo wá sí ilé ọ̀rẹ́ mi lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ ẹni tí ń gbé ibi gegele òkúta. Ọ̀rẹ́ mi yìí ṣe mí ní àlejò púpọ̀. Kò sì jẹ́ kí n fi ẹnu mi kan àkàrà tí ìyá mi mú wá fún mi láti ìsálú ọ̀run. Nígbà tí a padà ti ilé ikú dé tí a tún jẹun lẹ́ẹ̀kejì, bàbá onírùngbọ̀n mú mi gun òkè pẹ̀tẹ́ẹ̀sì rẹ̀ lọ. Nígbà tí a sì dé ọ̀hún tán, tí ó jókòó, tí èmi náà jókòó tí a kọjú sí ara wa tán, ó wí fún mi pé nǹkan pàtàkì tí a ó ṣe lọ́jọ́ náà kò ju ọ̀rọ̀ tí òun ò bá mi sọ. Nígbà tí ó sì sọ èyí fún mi tán, inú èmi náà dùn, mo jókòó dáadáa. Mo wí fún ọ̀rẹ́ mi tuntun yìí pé mo tẹ́tí sílẹ̀ kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ó wí pé láì ṣe àní-àní, kò ní ṣàìyà ọ́ lẹ́nu bí o ti ṣe déédéé bá mi nínú igbó yìí nígbà tí o dé ọ̀dọ̀ mi ní ìjẹta. Irú ẹni tí mo jẹ́ kò lè yé ọ. Bẹ́ẹ̀ ni o kò sì lè mọ irú ipò tí mo wà láì jẹ́ pé mo bá sọ ìwọ̀nyí fún ọ. Èmi tí ìwọ ń wò yìí jẹ́ apá kan ènìyàn àti apá kan iwin. Nítorí kíni ńkọ́? Nítorí ènìyàn ni bàbá mi, ọdẹ ni òun sì ṣe pẹ̀lú. Lákòókò ìgbà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọjọ́ pẹ́. Ṣùgbọ́n bàbá mi ló gbójú jù nínú gbogbo àwọn ọdẹ inú ayé lákòókò tí wọ́n bí mi. Ìyá mi kì í ṣe ènìyàn rárá, iwin ni. Ṣùgbọ́n ìyá mi lẹ́wà gidigidi. Gẹ́gẹ́ bí àṣà púpọ̀ nínú àwọn arẹwà obìnrin, ìyá mi jẹ́ onígbéraga. Àwọn iwin pàtàkì tí wọ́n sì ń fẹ́ nígbà tí òun wà ní wúndíá kò bá ojú rere rẹ̀ pàdé títí àwọn ọlọ́lá wọn ní fífi sílẹ̀ tí àti ní ọkọ di ìṣòro fún un. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá mi rí i nínú igbó ó sì fẹ́ ẹ. Gẹ́gẹ́ bí ìtàn náà ti lọ, bàbá mi ti ń gbúròó ẹbọra náà rí, ó sì bẹ̀rẹ̀ sí wá a kiri. Ní ayé ìgbàanì, àwọn obìnrin gbọ́n ju ti ayé ìwòyí lọ nítorí wọn kì í fẹ́ ọkùnrin nítorí fáàrí ọkùnrin nìkan. Wọn kì í fẹ́ ẹ nítorí ẹwà rẹ̀ nìkan, ṣùgbọ́n wọn a máa fẹ́ ẹ bí ó bá jẹ́ alágbára ọkùnrin, bí ó bá ní ìfẹ́ ìjìnlẹ̀ tí kò lè ṣá, bí ó bá sì mọ nǹkan títọ́ ní títọ́ àti nǹkan yíyẹ ní yíyẹ. Nítorí bí ènìyàn bá mọ nǹkan títọ́ ní títọ́ àti nǹkan yíyẹ ní yíyẹ, a kò ní bá olúwa rẹ̀ ní ìdí nǹkan tí kò yẹ ọmọ ènìyàn. Nítorí náà lákòókò yìí, ìyá mi mú bàbá mi lọ sí inú òkúta ní ilé wọn, wọ́n sì dán wò. Níbẹ̀, bàbá mi bá kìnìún jà, ó sì fi àáké pa kìnìún. Bàbá mi bá ẹkùn jà, ó sì fi kùmọ̀ pa ẹkùn. Bàbá mi bá òjòlá jà,
ó fi pàṣán pa òjòlá. Ọjọ́ 7 ni òun sì gbà ní àìjẹun. Nígbà tí bàbá mi parí eléyìí, obìnrin náà wá béèrè lọ́wọ́ rẹ̀, ó ní, kí ni ìdí rẹ̀ tí ìwọ fi fẹ́ràn mi? Bàbá mi náà sì fèsì ọlọ́gbọ́n, ó ní, mo fẹ́ràn rẹ, ṣùgbọ́n ìdí ìfẹ́ náà kò yé èmi pàápàá. Bí mo bá ti ń rí ọ, mo sáà ń fẹ́ràn rẹ ni. Obìnrin náà dáhùn, ó ní, n ò fẹ́ ọ, ìwọ ọlọ́gbọ́n ọkùnrin, nítorí ìfẹ́ tí ó pé jùlọ ni ìfẹ́ tí ènìyàn kò lè sọ ìdí rẹ̀. Bí ènìyàn bá fẹ́ràn ẹnìkan nítorí ojú rẹ̀ dára, bí ó fẹ́ nítorí ipò tí olúwa rẹ̀ ní, bí ó fẹ́ nítorí ìdílé rẹ̀ tí ó dára, bí ó fẹ́ nítorí ọgbọ́n orí rẹ̀, bí ó fẹ́ nítorí fáàrí rẹ̀, bí ó fẹ́ nítorí ọ̀rọ̀ ẹnu rẹ̀, bí ó bá sì fẹ́ nítorí ìrìn ẹsẹ̀ rẹ̀, ìfẹ́ náà kò já mọ́ kankan, nítorí ọjọ́ ń bọ̀ tí àwọn nǹkan wọ̀nyí lè ṣe aláìsí mọ́ tàbí tí wọ́n lè sú ọ. Ṣùgbọ́n bí o bá fẹ́ ènìyàn tí ìwọ kò sì lè sọ nǹkan kan pàtó tí ó fi wù ọ́, ìfẹ́ pípé ni ìfẹ́ rẹ. Nítorí náà mo máa fẹ́ ọ, ìwọ ni yóò ṣe baálé mi. Ìwọ ọ̀rẹ́ mi, báyìí ni bàbá mi ṣe tí ó fi fẹ́ ìyá mi. Lákòókò tí wọ́n sì fi bí mi, ìyá mi, níwọ̀n ìgbà tí òun náà ti jẹ́ iwin, ó rọra yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ìsàlú ọ̀run. Ó jẹ́ ọ̀kan nínú àwọn èso igi ìyè. Ó fi fún mi, mo sì jẹ, bẹ́ẹ̀ ni n kò lè kú títí ayé mọ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ọba gbọ́ ọ̀rọ̀ yìí, ó pa á láṣẹ fún àwọn màlẹ́kà pé bí mo bá ti gbé àárín àwọn ọmọ ènìyàn fún 70 ọdún, kí wọ́n mú mi wá sí etí ibodè ọ̀run. Ìdí rẹ̀ sì ni èyí tí ìwọ fi bá mi ní ìhín níbi tí mo ti ń gbọ́ àkùkọ ọ̀run. Èmi náà, bàbá onírùngbọ̀nyẹ̀ òkè, ẹni tí ń gbé ibi gègéle òkúta. Ṣùgbọ́n ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí mo wà ní àárín àwọn ọmọ ènìyàn, mo rí púpọ̀ nínú àṣírí wọn. Ìwọ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀kan nínú àwọn ìwà búburú tí wọ́n máa ń hù. Jẹ́ kí a sọ̀rọ̀ nípa ìlara wọn. Èmi ni mo wí fún ọ, bí ayé yí padà tó bẹ́ẹ̀ tí àgùntàn ń lóyún ewúrẹ́, tí ológbò sì ń lóyún àkùkọ, inú onílara kò ní dùn láéláé. Onílara kì í fẹ́ kí ẹlòmíràn lọ síwájú òun, àfi òun. Onílara kì í fẹ́ kí ẹlòmíràn mọ ìwé, àfi òun. Onílara kì í fẹ́ kí a fẹ́ràn ẹlòmíràn, àfi òun. Onílara kì í fẹ́ kí ẹlòmíràn dé ipò ńlá, àfi òun. Onílara kì í fẹ́ kí ẹlòmíràn kọ́ ilé, àfi òun. Onílara kì í fẹ́ kí ẹlòmíràn ní ọmọ tí ó níláárí, àfi òun. Bẹ́ẹ̀ ni, ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. A kò sì lè ṣe aláìrí àwọn tí yóò máa lọ síwájú lọ́nà wọ̀nyí. Bẹ́ẹ̀ ni, bí wọ́n bá ti ń lọ síwájú, ni inú onílara yóò máa bàjẹ́. Nítorí náà, inú onílara kò lè dùn láé bí ayé yí padà bí ó di ọ̀run. Fetísílẹ̀ kí n sọ ìtàn kékeré kan fún ọ. Lọ́jọ́ kan, nígbà tí mo fi wà ní àárín àwọn ọmọ ènìyàn, ọkùnrin kan wà lẹ́bàá ilé wa. Ọkùnrin náà tálákà púpọ̀, ó sì ní ìyàwó kan. Ìyàwó yìí fẹ́ràn ọkọ rẹ̀ púpọ̀, títí wọ́n sì fi wà nínú ìpọ́njú yìí. Kò fi ọkọ rẹ̀ sílẹ̀ lọ́jọ́ kan. Nígbà tí ó ṣe, ọkùnrin olówó kan pinnu láti ran tálákà yìí lọ́wọ́. Olówó náà ní ilẹ̀ kan tí ó kún fún igi ọ̀pẹ. Ó pe ọkùnrin yìí, ó sì bá a ṣe ètò wípé kí ó máa dá ẹmu lórí ọ̀pẹ wọ̀nyí. Nígbà tí ó bá dá ẹmu náà tán, tí ó tà á, kí àwọn jọ máa pín owó tí ó bá ti bẹ̀ jáde ní dọ́gbadọ́gba. Ó fún tálákà yìí ní owó tí yóò fi ra akèǹgbè àti gbogbo nǹkan fífi dá ẹmu. Inú ọkùnrin yìí sì dùn. Ó sì múra lọ́jọ́ kan. Ó lọ sí oko náà. Ó dá ẹmu. Ó sì so àwọn akèǹgbè wọn nì mọ́ orí ọ̀pẹ ní ìrètí pé nígbà tí ó bá di ọjọ́ kejì tí òun bá dé, òun yóò bá ẹmu nínú àwọn akèǹgbè wọn nì. Òun ò sì tà á. Òun àti olówó yóò jọ pín owó tí ó bá ti bẹ̀ wá ní dọ́gbadọ́gba. Nígbà tí ó di ọjọ́ kejì tí ọkùnrin yìí lọ sí ìdí ọ̀pẹ wọn nì, ó bá àwọn akèǹgbè tí ó ti so mọ́ ọ̀pẹ ní ilẹ̀ ní fífọ́. Eléyìí yà lẹ́nu lọ́pọ̀lọpọ̀, ó sì dùn ún gidigidi. Nígbà tí ó padà dé ilé, ó mú owó díẹ̀ tí ó wà ní ọwọ́ rẹ̀, ó fi ra àwọn akèǹgbè mìíràn. Ó lọ so wọ́n mọ́ orí ọ̀pẹ. Ṣùgbọ́n nígbà tí ó tún dé ibẹ̀ lọ́jọ́ kejì,
ó bá àwọn akẹgbẹ́ wọn ní ilẹ̀ wọn ti fọ́. Ọkùnrin yìí tún wá ọ̀nà mìíràn, ó rí owó, ó tún ra àwọn akẹgbẹ́ mìíràn, ó sì pinnu láti rí nǹkan tí ó ń fọ́ akẹgbẹ́ òun. Nígbà tí ó dá ẹmu tán, kò lọ sí ilé, ó gun orí igi kan lọ, ó ń wo nǹkan tí yóò ṣẹlẹ̀ sí àwọn akẹgbẹ́ òun. Ó dúró títí ilẹ̀ fi ṣú, síbẹ̀ kò rí nǹkan kan, òun náà kò sì lọ. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, ọkùnrin náà rí nǹkan kan tí ó ń bọ̀ ní ibi ọ̀pẹ wọ̀nyí, ó sì wò ó dáradára. Ó rí i wípé láti ẹsẹ̀ nǹkan náà sí ìsàlẹ̀ jẹ́ ti ènìyàn, ọwọ́ rẹ̀ jẹ́ ti ènìyàn pẹ̀lú, ṣùgbọ́n orí àti ara ìyókù jẹ́ ti àgbọ̀nrín pátápátá. Ìgbà tí abàmì ẹ̀dá yìí dé ìdí ọ̀pẹ wọ̀nyí, ó bẹ̀rẹ̀ sí gùn wọ́n lọ́kọ̀ọ̀kan, ó ń gbé ẹmu orí wọn. Nígbà tí ó bá sì da ẹmu inú akẹ̀ǹgbẹ́ orí ọ̀pẹ kan sí inú akẹ̀ǹgbẹ́ ńlá tí ó gbé lọ́wọ́ tán, á ju akẹ̀ǹgbẹ́ ti orí ọ̀pẹ sílẹ̀, eléyìí ni á sì fọ́. Nígbà tí ó di àárín ọ̀gànjọ́, ọkùnrin náà rí nǹkan kan tí ó ń bọ̀ ní ibi ọ̀pẹ wọ̀nyí, ó sì wò ó dáradára. Ó rí i wípé láti ẹsẹ̀ nǹkan náà sí ìsàlẹ̀ jẹ́ ti ènìyàn, ọwọ́ rẹ̀ jẹ́ ti ènìyàn pẹ̀lú, ṣùgbọ́n orí àti ara ìyókù jẹ́ ti àgbọ̀nrín pátápátá. Ìgbà tí abàmì ẹ̀dá yìí dé ìdí ọ̀pẹ wọ̀nyí, ó bẹ̀rẹ̀ sí gùn wọ́n lọ́kọ̀ọ̀kan, ó ń gbé ẹmu orí wọn. Nígbà tí ó bá sì da ẹmu inú akẹ̀ǹgbẹ́ orí ọ̀pẹ kan sí inú akẹ̀ǹgbẹ́ ńlá tí ó gbé lọ́wọ́ tán, á ju akẹ̀ǹgbẹ́ ti orí ọ̀pẹ sílẹ̀, eléyìí ni á sì fọ́. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí fọ́ àwọn akẹ̀ǹgbẹ́ orí ọ̀pẹ wọn nì bí ó ti ń lọ láti ọ̀kan dé ọ̀kan. Ibi tí abàmì ẹ̀dá náà ti ń ṣe èyí ni ọkùnrin yìí ti kígbe ńlá. Ìgbà tí ó sì kígbe, ẹ̀dá yìí gbé akẹ̀ǹgbẹ́ ẹmu ńlá tirẹ̀, ó ń sá lọ. Ọkùnrin náà sì ń sá tẹ̀lé e, ó ń lé e lọ. Òṣùpá dàbí ọ̀sán, wọ́n sáré títí ilẹ̀ fi mọ́, síbẹ̀ ọkùnrin náà kò padà, ó ń lé e lọ, ó sì lé e títí wọ́n fi dé ibi ẹsẹ̀ òkè kan. Ọkùnrin yìí tún tẹ̀lé e. Bí ó ti ń gun òkè yìí dé orí lọ́hùn tán, ọkùnrin yìí bá ara rẹ̀ láàrin onírúurú ẹranko gbogbo inú ayé yìí, wọ́n wà nínú ìgbìmọ̀ wọn. Nígbà tí ó yọ sí ibẹ̀, abàmì ẹ̀dá náà ṣubú lulẹ̀ sí àárín àwọn ẹranko wọ̀nyí. Ọkùnrin náà sì dúró pẹ̀lú ìbẹ̀rù láàrin wọn. Kìnìún ọba ẹranko bínú gidigidi nítorí ìbànújẹ́ ni ó jẹ́ fún wọn láti rí ènìyàn tí í ṣe ọ̀tá ẹranko inú igbó láàrin wọn. Ọba yìí pa á láṣẹ pé kí wọ́n pa ọkùnrin náà. Ṣùgbọ́n bí ó ti pàṣẹ náà tán ni ọkùnrin yìí tọrọ gáfárà lọ́wọ́ àwọn ẹranko wọn nì wípé kí wọ́n fún òun láàyè kí òun sọ ti ẹnu òun, wọ́n sì gbà bẹ́ẹ̀ fún un. Ọkùnrin yìí wá bẹ̀rẹ̀ mú ìtàn, ó sọ bí òun ti ṣe jẹ́ tálákà tí olówó kan ṣàánú òun, àti bí òun àti olówó náà ti ṣe ètò nípa ẹmu, àti bí òun ti ṣe bá akẹ̀ǹgbẹ́ ẹmu òun ní fífọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí ó tó di pé òun pinnu àti wá nǹkan tí ó ń fọ́ òun ní akẹ̀ǹgbẹ́ ẹmu bẹ́ẹ̀, àti bí òun ti ṣe rí abàmì ẹ̀dá náà tí òun sì ní láti lé e títí òun fi dé ọ̀dọ̀ àwọn ẹranko. Nígbà tí ọkùnrin yìí parí ọ̀rọ̀ rẹ̀, inú bí àwọn ẹranko púpọ̀ sí ẹ̀dá burúkú náà tí ó ń fọ́ ọkùnrin yìí ní akẹ̀ǹgbẹ́ ẹmu. Àṣẹ àgbọ̀nrín ni. Àwọn ẹranko ni ó rán kí ó lọ máa ra ẹmu fún wọn ní àkókò ìpàdé. Wọ́n á sì máa fún ní owó ní wípé kí ó tó jáde sí ìlú, kí ó sọ ara rẹ̀ di ènìyàn, kí ó sì ra ẹmu. Ṣùgbọ́n dípò kí ó ṣe bẹ́ẹ̀, àgbọ̀nrín á fi owó sí àpò ara rẹ̀, a máa jí ẹmu ẹlẹ́mu káàkiri orí ọ̀pẹ, a sì máa wá sọ fún àwọn ẹranko pé rírà ni òun rà. Nítorí èyí, ẹsẹ̀ kan náà ni wọ́n pa àgbọ̀nrín olè tí ó ń gun orí ọ̀pẹ kiri. Àánú ọkùnrin yìí ṣe àwọn ẹranko wọn nì. Nígbà tí wọ́n sì ronú ohun tí wọn ìbá ṣe fún un títí tí wọn kò mọ̀, wọ́n fún un ní agbára àti máa gbọ́ ohùn àwọn ẹyẹ àti àwọn ẹranko ni wọ́n bá ń sọ̀rọ̀ sí ara wọn. Ṣùgbọ́n wọ́n pa á láṣẹ wípé ọkùnrin náà kò gbọdọ̀ sọ fún ẹnikẹ́ni pé òun gbọ́ èdè ẹyẹ àti ti ẹranko, àti pé ní ọjọ́ tí ó bá fi ìdí àṣírí ńlá náà hàn ọmọ ènìyàn ni yóò kú. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí padà wá sí ilé pẹ̀lú ẹ̀bùn ńlá yìí tí ó sì ń bá ìyókù ìgbésí ayé rẹ̀ lọ láì fi ìdí àṣírí náà hàn ẹnikẹ́ni. Nígbà tí ó di ọjọ́ kan báyìí, bí ó ti jókòó sí àgbàlá rẹ̀ tí ó ń ṣeré ní ìrọ̀lẹ́
ni ó gbọ́ tí àgbébọ̀ adìyẹ kan sọ fún àwọn ọmọ rẹ̀ kí wọ́n ṣọ́ra kí wọ́n kúrò ní ibi kan báyìí nítorí bí wọ́n bá dúró pẹ́ ní ibẹ̀ tí wọ́n ń tan ilẹ̀ ibẹ̀ wọn kò ní pẹ́ rí àpò owó góòlù ní ìsàlẹ̀ àti pé ẹni tí ó ní ilé náà sì lè lọ ṣe bẹ́ẹ̀ rí i. Báyìí ni adìyẹ náà sọ fún àwọn ọmọ rẹ̀ láì mọ̀ pé ọwọ́ onílé ni òun sọ̀rọ̀ sí. Nígbà tí ó sì ti parí ọ̀rọ̀ rẹ̀ ni àwọn ọmọ náà ti kúrò ní ibi tí wọ́n ti ń ṣeré. Wọ́n tẹ̀lé ìyá wọn, wọ́n ń wá oúnjẹ òòjọ́ wọn lọ. Bí àwọn adìyẹ wọ̀nyí ti lọ tán ni ọkùnrin náà mú ọkọ́ tí ó mú àáké tí ó gbé àwọn ohun èlò tí ènìyàn lè fi wa ilẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní wa ilẹ̀ ibẹ̀ lọ. Láìpẹ́ ó kan àwọn àpò owó tí adìyẹ náà sọ̀rọ̀ rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí kó wọn. Láti ọjọ́ náà wá ni àyípadà rere ti dé bá ọkùnrin yìí tí ó di olówó tí òkìkí rẹ̀ sì gba gbogbo agbègbè kankan. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olówó ti máa ń ṣe, owó a máa rúgbó ẹlòmíràn lójú bí omi òkun, a sì máa pa ẹlòmíràn bí ẹmu. Owó a máa mú kí àwọn ẹlòmíràn gbàgbé bí tí wọ́n ti dìde, dípò kí wọ́n sì máa fi owó wọn yin ẹlẹ́dàá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tàpá sí ẹni tí ó dá wọn. Ọlọ́run lágbára. Síbẹ̀, a kò ṣàìrí àwọn olóye lórí ènìyàn tí wọ́n lówó tí wọ́n tún ní ìwà ìrẹ̀lẹ̀ tí wọ́n sì ń ba burúburú níwájú Ọlọ́run ọba. Nígbà tí ọkùnrin yìí di olówó tán, ó pinnu àti máa fẹ́ obìnrin lé orí obìnrin. Ṣùgbọ́n ìyàwó tí ó kọ́ fẹ́ kò lẹ́wà. Ẹsẹ̀ rẹ̀ méjèèjì kò dára arọ ni. Ó fẹ́ obìnrin náà nítorí pé ọmọọba ní í ṣe. Bẹ́ẹ̀ ni ìlara obìnrin yìí ni ó pọ̀ ju ti gbogbo obìnrin tí ń bẹ ní inú ayé lọ. Obìnrin náà ti gbé ìlara wọ̀ bí ẹ̀wù. Ó fi owú jíjẹ sán yẹ̀rì. Ó ró aṣọ wọ̀bìà sí ìbàdí. Ó sì fi ìborùn ojúkòkòrò lékè aṣọ. Láti ìgbà tí obìnrin náà sì ti wọlé, kò tilẹ̀ fẹ́ kí ìyálé rẹ̀ ní nǹkan kan pọ̀ pẹ̀lú ọkọ mọ́. Kò fẹ́ kí ọkọ bá a sọ̀rọ̀. Kò fẹ́ kí ọkọ bá a ṣeré. Kò fẹ́ kí ọkọ ṣe nǹkan kan fún obìnrin náà mọ́. Bẹ́ẹ̀ ni ìyàwó yìí kò sí lọ́dọ̀ ọkọ nígbà tí onítọ̀hún kò ní aṣọ ọ̀kan. Nígbà tí ó di alẹ́ ọjọ́ kan, ọkùnrin yìí àti ìyálé náà wà nínú ìyàrá. Ìyàwó wà lóde. Ibi tí wọ́n ti wà ní ìyàrá ni ọkùnrin náà ti ń gbọ́ tí àwọn èkúté méjì ń sọ̀rọ̀ sí ara wọn, tí wọ́n ń bú ọkùnrin náà pé kó tètè sùn kí àwọn bá lè rí àyè lọ jẹun. Ibi tí àwọn èkúté náà ti ń sọ báyìí, ọkùnrin náà bú sí ẹ̀rín. Ṣùgbọ́n ó fẹ́rẹ̀ má ì tí ì parí ẹ̀rín rẹ̀ tán tí ìyàwó burúkú yìí ti ta pẹrẹ wọlé tí ó bẹ̀rẹ̀ sí kígbe ńlá tí ó ń pariwo wípé òun ni ọkùnrin yìí fi ń ṣe yẹ̀yẹ́. Ọkùnrin yìí wí fún un pé kì í ṣe òun, ṣùgbọ́n kò gbọ́. Ó ní àfi bí ó bá sọ nǹkan tí ó ń pa á lẹ́rìn fún òun. Wọ́n ja ìjà yìí títí ilẹ̀ fi mọ́. Nígbà tí ilẹ̀ mọ́, obìnrin náà tọ̀ bàbá rẹ̀ lọ. Ó sì sọ̀rọ̀ yìí fún un. Ó purọ́ mọ́ ọkọ rẹ̀ pẹ̀lú pé òun gbọ́ orúkọ òun níbi tí baálé òun àti ìyálé rẹ̀ náà ti ń sọ̀rọ̀, àti pẹ̀lú pé kò sí àní-àní wípé òun ní àwọn méjèèjì ń bú. Nítorí ìdí èyí, ó dámọ̀ràn wípé kí bàbá òun ránṣẹ́ pé ọkọ náà kí ó bá òun béèrè ọ̀rọ̀ tí wọ́n sọ, àti pẹ̀lú pé bí ọkọ náà kò bá lè sọ ohun tí ó ń pa á lẹ́rìn, á jẹ́ wípé ó fi ojú di ọba. Nínú èyí ni pípa ni ọba ní láti pa. Ẹyẹ kò ṣọ̀kà, ọba ti ránṣẹ́ sí ọkùnrin yìí. Nígbà tí ó dé tí ó sọ fún ọba pé òun kò lè sọ ohun tí ó ń pa òun lẹ́rìn, inú bí ọba. Ó sì wí fún un pé pípa ni òun ò pa á. Ọkùnrin náà sì gbà bẹ́ẹ̀ fún ọba. Wọ́n fún un láṣẹ kí ó lọ pa ilé rẹ̀ mọ́. Wọ́n sì dá ọjọ́ pípa rẹ̀. Òun náà lọ sílé. Ó kó gbogbo ohun ìní rẹ̀ jọ. Ó fi wọ́n fún ìyàwó tí ó kọ́ ní tí í ṣe ìyálé fún oníkùúpani obìnrin ọmọọba ni. Ó múra láti kú. Nígbà tí ó di ọjọ́ ikú rẹ̀, gbogbo ìlú pé láìkù ẹni kan ṣoṣo. Gẹ́gẹ́ bí àṣà ìlú náà, wọ́n fún un ní àyè kí ó bá àwọn ará ìlú sọ̀rọ̀ kí ó tó kú. Nígbà tí ọkùnrin yìí bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ, ẹ̀rù bà àwọn ará ìlú gidigidi. Ó sọ̀rọ̀ bí òun ti jẹ́ tálákà tẹ́lẹ̀ rí. Tí tálákà òun pọ̀ tó bẹ́ẹ̀ tí òun kò ní ju ìbàǹtẹ́ nínú ayé, tí ìyàwó òun kò sì ní ju yẹ̀rì kan lọ, tí owó ọwọ́ òun kò ju tọ́rọ́ lẹ́ẹ̀kan ṣoṣo.
tí òun kì í sùn lóru nítorí ìrònú, tí ọkàn òun kì í balẹ̀, tí oúnjẹ òun kò ní lárí, tí ara òun gbẹ bí igi. Àti bí ó ti jẹ́ pé aládùúgbò òun kan ló ṣàánú òun tí òun fi bẹ̀rẹ̀ sí dá ẹmu, àti bí àgbọ̀nrín kan ti ń fọ́ òun ní akèǹgbè tí òun sì bẹ̀rẹ̀ sí lé títí àwọn fi dé iwájú ogunlọ́gọ̀ àwọn ẹranko. Ó tún sọ bí òun ti ṣe ro ẹjọ́ òun níwájú àwọn ẹranko tí ó fi di pé wọ́n fún òun ní ẹ̀bùn àti máa gbóhùn àwọn ẹranko àti àwọn ẹyẹ. Àti bí wọ́n sì ti kìlọ̀ fún òun pé ní ọjọ́ tí òun bá sọ àṣírí náà fún ẹlòmíràn ni òun ò kú. Ó sì tún wá sọ bí ó ti jẹ́ pé ọ̀rọ̀ àwọn èkúté tí òun gbọ́ ni ó mú kí òun rẹ́rìn tí ó fi di pé ìyàwó òun wí pé òun ń bú òun. Bí ọkùnrin náà ti parí ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀ ó sì kú. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ọkùnrin náà kú tán, wọ́n mú obìnrin nì, wọ́n so ó kọ́ sí orí igi. Bí ayé ti rí ni èyí, ìwọ ọ̀rẹ́ mi. Àwọn ẹlòmíràn á fi owó fẹ́ ikú wá ilé, wọ́n á wí pé àwọn fẹ́ obìnrin. Àwọn ẹlòmíràn á fi owó fẹ́ gbèsè, wọ́n á wí pé àwọn fẹ́ ìyàwó. Àwọn ẹlòmíràn á tìtorí wọ̀bìà, wọ́n á sọ ìfẹ́ ìyàwó pàtàkì nù. Ọ̀rọ̀ ìyàwó kì í ṣe ọ̀rọ̀ ṣíréṣíré. Ohun tí ó bá ilé ẹni lọ kúrò ní ọ̀rọ̀ yẹpẹrẹ. Bí ènìyàn bá ń fẹ́ ní ìyàwó, ó yẹ kí olúwa rẹ̀ ronú dáradára, kí ó sì bẹ Olódùmarè kí ó ṣe amọ̀nà òun, nítorí ìyá yàtọ̀ sí ìyàwó, bàbá yàtọ̀ sí obìnrin ẹni. Ìkarahun ni obìnrin, ìgbín sì ni ọkùnrin. Ibikíbi tí ìgbín bá ń lọ, tí òun ti karahun ní lọ. Ìyàwó bẹ̀rẹ̀, ìjọ̀gbọ̀n bẹ̀rẹ̀ ni. Bí ìyàwó bá ti ń pọ̀ sí i, bẹ́ẹ̀ ni ìfẹ́ wọn ń dín sí i. Ogunlọ́gọ̀ àwọn ọmọkùnrin ni wọ́n sì ń bá ọ̀tá pàtàkì gbé tí wọ́n ń pè ní obìnrin. Ṣé bí o ti mọ, ìwọ ọ̀rẹ́ mi, rí i pé ìyàwó rẹ fẹ́ràn rẹ kí o tó wọ ilé rẹ. Lóòótọ́, ìwọ ni o ní láti kọ́ wípé kí o fẹ́ ọ kí ó tó fèsì fún ọ, ṣùgbọ́n rí i pé òun pàápàá fẹ́ràn rẹ. Ìwọ náà kò sì gbọ́dọ̀ hùwà bí àwọn àgàbàgebè ọkùnrin tí àwọn obìnrin máa ń gbàdúrà rẹ̀ pé kí Ọlọ́run má ṣe jẹ́ kí ó dé sàkání àwọn. Bákan náà ni onílára pọ̀ púpọ̀ nínú ayé wa yìí. Kò sì sí ọ̀nà tí wọn kò lè gbà láti fi ìlara wọn hàn. Onílára ni ẹni tí inú rẹ̀ ń bàjẹ́ sí ìlọsíwájú ẹlòmíràn. Bí ènìyàn kan bá wà ní ipò olórí, onílára máa wá ọ̀nàkọnà láti fi hàn pé olúwa rẹ̀ kò tọ́ sí ipò náà. Òun á sì gbàgbé pé ẹni tí Ọlọ́run bá gbéga, kò sí ẹni tí ó lè rẹ̀ sílẹ̀ láéláé. Báyìí ni bàbá onírùngbọ̀n sọ̀rọ̀ rẹ̀. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ wọn ni, mo dáhùn mo ní, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, ọ̀rọ̀ rẹ̀ ha parí ni èyí nìbí? Máa bá ń ṣó, ó ń dùn mọ́ mi. Ọ̀rọ̀ rẹ̀ ń wọ̀ mí létí. Mò ń gbádùn ọ̀rọ̀ rẹ̀, ọ̀rẹ́ mi, bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ ọkùnrin. Lẹ́yìn eléyìí, bàbá onírùngbọ̀n dìde níbi tí ó jókòó sí. Ó sì tọ́ka sí igi kan tí ó ní òdòdó tí ó sì dára púpọ̀. Ó wí pé, wo igi tí ó wà lọ́hùn ni, igi tí ewé rẹ̀ dúdú mirinmirin lọ́hùn ni. Tún wo òdòdó rẹ̀ bí ó ti lẹ́wà tó pẹ̀lú. Lẹ́yìn eléyìí ni, wo apá ọ̀tún lẹ́bàá igi náà. Ìwọ ó rí igi mìíràn tí ó kéré díẹ̀. Ìwọ yóò sì rí pé àwọn méjèèjì jọ ara wọn. Kíyèsí àwọn méjèèjì dáradára, nítorí mo fẹ́ sọ̀rọ̀ kan nípa wọn fún ọ. Nígbà tí ó wí báyìí tán, èmi náà dáhùn mo ní, mo ti rí wọn, wọ́n jọ ara wọn. Wọ́n dàbí ìbejì láàrin gbogbo àwọn igi tí ń bẹ lágbègbè ibẹ̀. Nítorí náà, máa bá ọ̀rọ̀ rẹ lọ. Nígbà tí mo wí báyìí tán, ọkùnrin náà tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, olówó ayé, àwọn igi méjì tí ìwọ rí wọn ni, ènìyàn ni wọ́n jẹ́ rí. Èyí tí ó dàgbà jù nínú àwọn méjèèjì ni ọmọkùnrin, èyí èkejì jẹ́ ọmọbìnrin. Àwọn méjì yìí fẹ́ràn ara wọn dé góńgó, wọ́n sì ń fẹ́ láti fẹ́ ara wọn kí wọ́n di tọkọtaya. Ṣùgbọ́n òbí àwọn méjèèjì kò fẹ́ kí wọ́n fẹ́ ara wọn nítorí kò sí ìrẹ́pọ̀ láàrin àwọn òbí wọn ni. Síbẹ̀, àwọn ọmọdékùnrin àti ọmọdébìnrin wọ̀nyí dàbí ahọ́n àti ẹnu sí ara wọn. Wọ́n á sì máa bá ara wọn sọ̀rọ̀ ní ihò tí ń bẹ lára ògiri. Bí èyí ọmọbìnrin bá gbé etí sí ẹnu ihò,
ní ìyàrá tirẹ̀. Ọmọkùnrin á máa sọ̀rọ̀ sí i lódì kejì. Bí ọmọkùnrin bá gbé etí sí ẹnu ihò ní ìyàrá tirẹ̀, ọmọbìnrin á máa sọ̀rọ̀ sí i láti ọ̀hún wá. Ọ̀rẹ́ mi, èyí ni mo wí fún ọ. Kò sí bí olùfẹ́ méjì ti lè wà kí wọ́n má ní ìṣòro kan láàrin ara wọn. Ìfẹ́ kì í rìn láì ní ìkọ̀sẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ pípé a máa sọ òkè di pẹ̀tẹ́lẹ̀. A máa rìn láàrin ẹ̀gún láì bìkítà. A sì máa sáré tètè láàrin kòtò àti gègèlè. Bẹ́ẹ̀ ni àwọn méjì wọn ò ní pinnu láti sá kúrò ní ilé kí wọ́n lọ sí ìlú mìíràn kí wọ́n bá jọ máa gbé gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn wọn. Ṣùgbọ́n rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run. Ènìyàn mọ òní, Olódùmarè mọ ọ̀la. Ó mọ ọ̀túnla, ó sì mọ ọ̀kẹ́ àìmọye ọdún tí ń bẹ níwájú wa. Àwọn ọmọdé méjì náà pinnu àti kúrò ní ilé ní alẹ́ ní àkókò òṣùpá. Wọ́n sì fi àdéhùn sí i pé kí àwọn pàdé ara àwọn létí odò kan. Ẹni tí ó bá kọ́ dé ọ̀hún kí ó dúró de ẹnì kejì. Ìgbà tí àwọn méjèèjì bá pé sí etí odò náà kí àwọn máa sá lọ. Kí àwọn sì ti ipa bẹ́ẹ̀ di ẹni tí ń gbé pọ̀. Kí àwọn máa fi ìfẹ́ jẹ iyán. Kí àwọn máa fi ìfẹ́ jẹ ọkà. Kí àwọn sì máa fi ìfẹ́ jẹ àkàṣù bàbá ẹ̀kọ. Nígbà tí ó di alẹ́ ọjọ́ tí wọ́n dá, èyí obìnrin ló kọ́ dé etí odò yìí tí ó ń dúró de olùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ tí ó dúró báyìí tí ó rí kìnìún kan tí ó ń bọ̀. Nígbà tí ó sì rí i, ó sá lọ fi ara pamọ́ sí inú ihò òkúta kan. Ṣùgbọ́n aṣọ rẹ̀ kan bọ́ sílẹ̀ níbi tí ó ti ń sá lọ. Nígbà tí kìnìún yìí dé ibi tí aṣọ yìí wà, ó fi imú run, ó fi ẹnu rẹ̀ yí, ẹ̀jẹ̀ sì bá aṣọ náà lára bálabàla. Lẹ́yìn èyí, kìnìún mu omi, ó bá ihò rẹ̀ lọ. Ṣùgbọ́n ọmọbìnrin yìí kò mọ ìgbà tí kìnìún lọ. Ó jókòó sí inú ihò lọ́hùn. Láìpẹ́ lẹ́yìn èyí, ọmọkùnrin dé. Kò rí olùfẹ́ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n dípò èyí ni, ó bá aṣọ olùfẹ́ rẹ̀ nílẹ̀. Ó kún fún ẹ̀jẹ̀ bálabàla. Nígbà tí ó rí eléyìí, ó ṣèbí olùfẹ́ òun ti kú ni. Ó bú sí ẹkún kíkorò. Ó sì wí pé, ó ṣe, olùfẹ́ mi ti lọ. Kí ni ayé jẹ́ fún mi láìsí olùfẹ́ mi? Olùfẹ́ mi ti bọ́ sí ọwọ́ ẹranko búburú. Kìnìún ti fà á ya pẹ́rẹpẹ̀rẹ. Ta ni ó dàbí olùfẹ́ mi nínú ayé? Ta ni ó lẹ́wà bí ọmọ náà láàrin ọmọ ènìyàn? Ta ni ó lè ṣe bí òun ti ṣe fún mi? Olùfẹ́ mi, olùfẹ́ mi, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Lọ́jọ́ ìbànújẹ́, ìwọ fún mi láyọ̀. Lọ́jọ́ ẹkún, ìwọ ló pa mí lẹ́rìn-ín. Lọ́jọ́ ìbínú, ìwọ ló tù mí nínú. Lọ́jọ́ ìjà, ìwọ ló fún mi ní sùúrù. Lọ́jọ́ ìrẹ̀sílẹ̀, ìwọ ló gbé mi ga. Nígbà tí àwọn ọmọ aráyé kọ̀ mí sílẹ̀, ìwọ kò kọ̀ mí. Nígbà tí wọ́n ń bú mi, ìwọ kò bú mi. Nígbà tí wọ́n ń di rìkíṣí mọ́ mi, ìwọ kò dì í mọ́ mi. Ìwọ ni mo fi ń ṣe iyì fún àwọn ọ̀rẹ́. Ìwọ ni mo fi ń ṣe fọ́rífọ́rí fún àwọn ojúlùmọ̀. Ìwọ ni mo fi ń ṣe ìlérí láàrin àwọn gbajúmọ̀ gbogbo. Bí ìwọ ti ń ṣe ojú mi, bẹ́ẹ̀ ni ìwọ sì ń ṣe ẹ̀yìn mi pẹ̀lú. Ibikíbi tí ìwọ bá ti rí àwọn ènìyàn mi ni ìwọ ti ń yẹ́ wọn sí. Ìgbà tí àlejò mi bá dé, ìwọ á máa ṣe é tayọ̀tayọ̀. Ọjọ́ tí mo bá rí owó ni mo tó ń fi fún ọ. Ìgbà tí agbára mi bá ká ẹ̀bùn ni mo tó ń fún ọ ní ẹ̀bùn. Ìwọ kò sì jẹ́ gbé ọ̀rọ̀ mi kalẹ̀ kí o máa bú mi láàrin àwọn alábàáṣiré rẹ. Ibi tí mo bá fi ọ́ sí ni mo máa ń bá ọ. O kò fẹ́ mi tán kí o tún máa bá ẹlòmíràn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ní ìkọ̀kọ̀. N kò sì bá ọ ní ìdí àgàbàgebè kan láti ọjọ́ tí a ti ń fẹ́ ara wa. O yẹ́ mi sí bí o ti yẹ kí o yẹ́ mi sí. O bá mi ṣeré nígbà tí ire tọ́. O bá mi kẹ́dùn ní àkókò ìbákẹ́dùn. Bẹ́ẹ̀ ni o kò sì wí fún mi lọ́jọ́ kan wípé kí ni mo máa ṣe. Kí ló wá tún kù fún mi lẹ́yìn irú èyí? Kí ló wá tún kù fún mi nígbà náà? Kí ìwọ lọ, kí èmi jókòó sáyé àbí ńlá. Èmi kọ́, ìjàpá kì í lọ, kí ìgbẹ́ ẹ̀yìn rẹ̀ gbélẹ̀. Ibi tí ìgbín bá ń lọ, tóun tìkára òun ní lọ. Báyìí ni ọmọkùnrin yìí sọ. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀ tán, ó fa àdá yọ, ó sì ṣa ara rẹ̀ lọ́gbẹ́ ní inú tó bẹ́ẹ̀ tí ìfun rẹ̀ fi tú jáde. Ikú dé. Bí ọkùnrin náà ti dákẹ́ gan-an ni olùfẹ́ yìí jáde láti inú ihò ibi tí ó ti sá pamọ́ sí.
ènìyàn kò lè fi ẹnu sọ bí ìbànújẹ́ náà ti tó nígbà tí ó rí òkú olùfẹ́ rẹ̀. Lójú kan náà ó ṣubú lulẹ̀, ọkàn rẹ̀ sì rẹ̀wẹ̀sì tó bẹ́ẹ̀ tí ó kú gbé. Ìtàn ikú wọn yìí gba ayé kan lákòókò náà. Ọlọ́run ọba sì yí àwọn méjèèjì padà sí igi méjì tí ìwọ ń wò ní, tí ewé wọn tutù bí ọ̀gẹ̀dẹ̀ etí ipa odò, tí òdòdó orí wọn sì mú òórùn dídùn jáde. Olódùmarè ti fi àwọn ẹ̀dá ọ̀run méjì sí ìdígi wọn nì, kí wọ́n máa ṣọ́ ibẹ̀ kí ohunkóhun má bàa pa wọ́n lára. Kíyèsí ọ̀rẹ́ mi, bí ìfẹ́ bá gbóná, ó dàbí omi òkun tí ń ru sókè tí sì ń bo iyanrìn mọ́lẹ̀. Ìfẹ́ a máa bo ojú àwọn tí ń fẹ́ràn ara wọn. Ìfẹ́ dàbí ẹmu orí ọ̀pẹ tí ọkùnrin kan mu yó, tó bẹ̀rẹ̀ sí pa á, tí ó sì sọ ọ́ di aṣiwèrè, tí kò jẹ́ kí ó mọ èyí tí ó ń ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin a máa kọ etí dídi sí àwọn ìbátan wọn nígbà tí ìfẹ́ bá rúbò wọn lójú bí omi gbígbóná ti rúbò èlùbọ́. Ó yẹ kí ọmọdékùnrin àti ọmọdébìnrin máa la ojú wọn sílẹ̀ dáradára, kí wọ́n sì máa bẹ Ọlọ́run ọba kí ó tọ́ wọn sí ọ̀nà kí ó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ràn ẹnìkan. Ojú àti aṣọ ni púpọ̀ nínú àwọn ọmọdé ìwòyí ń wò tí wọ́n fi ń fẹ́ràn ènìyàn. Ìwà òmùgọ̀ pátápátá gbáà ni. Ọmọ tí kò bá ronú jinlẹ̀ kí ó tó jẹ́ kí ìfẹ́ gun òun bí ẹṣin. Nígbà tí ìfẹ́ bá tì í sí kòtò tán, tapátẹsẹ̀ rẹ̀ ni yóò kún inú kòtò bámúbámú. Báyìí ni bàbá onírùngbọ̀n tún kọ́ mi ní ọgbọ́n pàtàkì lẹ́yìn tí ó parí ìtàn rẹ̀ kejì yìí. Bí mo sì ti ń wò ó tí ó dákẹ́, mo ṣe ìbéèrè lọ́wọ́ rẹ̀. Mo ní, bàbá onírùngbọ̀n mi ọ̀wọ́n o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi. Mo dúpẹ́, mo tún ọpẹ́ dá. Bí ènìyàn bá ti ní ọjọ́ lórí tó, bẹ́ẹ̀ náà ni ọgbọ́n orí rẹ̀ yóò túbọ̀ máa pọ̀ sí i. O kò béèrè ìdí rẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ń dán. Ẹnu ti ń yà mí láti ìgbà tí o ti ń sọ̀rọ̀ lónìí, tí mò ń gbọ́ ọ̀rọ̀ ńlá tí ń bẹ lẹ́nu rẹ, tí mo sì ń fiyè sí ọ̀rọ̀ pàtàkì tí ń bẹ ní ọ̀nà ọ̀fun rẹ. Nígbà tí mo sì ronú díẹ̀ nípa ọ̀rọ̀ wọ̀nyí, mo fẹ́rẹ̀ lè sọkún fún àwọn ọmọdé ìwòyí nítorí wọn kò bẹ̀rù àgbàlagbà mọ́. Wọ́n jẹ́ ọlọ́gbọ́n lójú ara wọn. Wọ́n ń kú bí iná, wọ́n sì ń ṣàìsàn láìròtẹ́lẹ̀. Síbẹ̀ wọn kò jẹ́ ronú. Kí wọ́n máa ṣàkíyèsí ọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, kí wọ́n máa fi ọgbọ́n kún ọgbọ́n, kí wọ́n máa fi ìmọ̀ kún ìmọ̀, kí wọ́n mọ ìtàkùn tí ó kọ́ àwọn ará ìṣáájú lẹ́sẹ̀, kí àwọn náà má bàa ṣubú sínú ọ̀gbun. Bẹ́ẹ̀ ni irọ́ ni. Àparò tí ó bá ń fi ara rẹ̀ wé àgbébọ̀ ń fi ikú ṣeré. Ọmọdé tí ó bá ń fi ara rẹ̀ wé àwọn àgbàlagbà ń fa ìjọ̀gbọ̀n lẹ́sẹ̀, nítorí inú ọmọdé ń bẹ lókè, bẹ́ẹ̀ ni inú àwọn àgbàlagbà jìn ó ju omi òkun lọ. Nítorí náà, bàbá onírùngbọ̀n yẹ òkè mi ọ̀wọ́n, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.